dugbe dugbe to nbe nile yi o ti o si foko ba le fe nikan o lola oluwa oba ogo dugbe dugbe to mi yi o ni jabo awon to jale lori o alawura baba loke da kun ba wa ko won yo awa ti o wa yin sinu ofin ya fi su ba wa fi iso eso ko wa omo nigeria gbon jagbara lo o agbara nbe lo awon ijoba awa o koni le gbele o eyi to nsele lori coronavirus covid 19 be lo se nsele kari aye ke je ka gboran si ijoba lenu ka le dekun ifoka arun yika ka ma se ta se agere sofin joba o ka je ka gboran si joba lenu si joba lenu ka gboran si joba lenu e je ka gboran si joba lenu o si joba lenu ka gboran si joba lenu o bi akoko la tenu federal government won ni kara sanitizer ka bi fowo lore kore lojojumo won ni kara nose cover ka fi bomu benu ibowo ogbodo gbeyin o eyin ara mi o e je ka gboran si joba lenu o si joba lenu ka gboran si joba lenu o ka gbogbo le josin o gbogbo le josin o ka se raro na gbogbo die ni eyin ara mi ka tun dekun awujo eloro pupo iwon bi ese bata marun pere ijoba ni ka fi jina sira wa lojojumo ni ijoba n pariwo ati ula eberu olohun o wa ti urasulu ka tele to jise wa o wa lule amuri mi nkun ka si tun gba fawon asaju wa ke je ka gboran si joba lenu o si joba lenu ka gboran o si joba lenu o e je ka gboran o si joba lenu o si joba lenu o ka gboran o si joba lenu o ijoba na ki won wa solution soro mo nigeria ebi po pupo o ni gboro omo nigeria won mama nki gbebi bi ọ̀rọ̀ bá mi sí kírú láyé ọmọ agbájé tó kún jọ sí ó ní kọ́ fún wa lọ síbi ìtú tó jọjú tó bá ṣe pé bá ti fún wa lọ síbi ìtú tó jọjú àìsàn onílé wọlé wẹ́rẹ́ gbogbo àìsàn yìí tó ń kó ohun tó wọlé wọ́n máa rí solution sí ní kíá lọ́ládé o ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùúrọ̀ ṣe ń gbọ́ mi o èyí táwọn ń pa àwọn àjèjì kan wọlé kan wa máa fún wa ní ìtọ́jú kò yẹ kó lè ṣẹlẹ̀ lórí ìlédè wa. ọ̀rọ̀ nàìjà o ká má máa fọ̀rọ̀ nàìjà ṣàwádà. ọ̀rọ̀ nàìjà o ká má máa fọ̀rọ̀ nàìjà ṣàwádà o. ọ̀rọ̀ nàìjà o tó bá ní kan sanwó àwọn pẹ́ńṣọ́nà sí rọ́pàtà. ọ̀rọ̀ nàìjà o kẹ fún wa lọ síbi tù èyí tó wù yìí tó jọjú irọ́. ọ̀rọ̀ nàìjà o ẹ ń kówó lọ sókè òkun tẹ̀fín lọ́gbà tọ́jú wálé. ọ̀rọ̀ nàìjà o corona virus èyí tó ń ṣẹlẹ̀ kọ́ wa lọ́gbọ́n o. ọ̀rọ̀ nàìjà o ẹ jẹ́ ká ṣàtúnṣe lórí nàìjà wa o. ọ̀rọ̀ nàìjà o gbogbo ọmọléèwé pátá wọn ń jáde wọn ò ríṣẹ́ ṣe. ọ̀rọ̀ nàìjà o òun ló bá corruption tó ń ṣẹlẹ̀ kárí pátá. ọ̀rọ̀ nàìjà o ọ̀rọ̀ nàìjà o ká má máa fọ̀rọ̀ nàìjà wa ṣàwà. ọ̀rọ̀ nàìjà o àmọ̀ràn tó bọ̀ mọ́ olúwa bí ó bọ́
na ija o oro na ija o tori pomo Nigeria la kon bi ala meja oro na ija o bari tu mo wi ko mo so temi fun yin oro na ija o e ma so pomo de ni bari tu wa kon bi aje o oro na ija o.